tí Jàkùmò ṣe ní ẹ̀yìn dúdú? Ìgbà kan wà tí Jàkùmò kò ní ẹ̀yìn dúdú. Jàkùmò fẹ́ràn òun gan-an ni. Ó máa ń fẹ́ bá ṣeré. Ṣùgbọ́n alẹ́ nìkan ni òun máa ń bá Jàkùmò ṣeré. Ní ọjọ́ kan, Jàkùmò bẹ̀rẹ̀ lọ́wọ́ òun pé kí ni ìdí tó fi jẹ́ pé alẹ́ ló máa ń bá òun ṣeré. Òun dá lóhùn pé òun kò lè wá bá ní àárọ̀ tàbí ọ̀sán. Torí pé òun gbọ́dọ̀ gan-an tí wọ́n ń bá ṣeré ní àkókò yẹn, òun máa jó lára. Jàkùmò yarí, ó bẹ̀rẹ̀ sí bẹ òun pé kó wá bá òun ṣeré ní ọ̀sán. Ó ní òun lágbára gan-an àti pé kò sí nǹkan kan tó lè jó òun. Òun bá gbà sí Jàkùmò lẹ́nu. Ó ní òun máa wá bá ṣeré ní ọ̀sán ọjọ́ kejì. Nígbà tó di aago kan ọ̀sán ní ọjọ́ kejì, Jàkùmò pè òun wálẹ̀. Bí òun ṣe sọ̀kalẹ̀ nìyẹn. Bó ṣe dé ẹ̀yìn Jàkùmò báyìí ní Jàkùmò bẹ̀rẹ̀ sí pariwo pẹ̀lú oníwà torí pé ó gbóná gan-an. Òun bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀ pé ṣé kí òun máa padà sókè. Jàkùmò ní rárá, òun sì fẹ́ bá ṣeré. Nígbà tí ẹ̀yìn Jàkùmò ń jóná, kò lè bá múra mọ́. Pẹ̀lú ìbànújẹ́ ló fi bẹ òun pé kó máa padà sókè. Láti ọjọ́ yẹn ní ẹ̀yìn Jàkùmò ti jóná tó ní ẹ̀yìn dúdú. Ṣùgbọ́n ó sì fẹ́ràn òun gan-an. Ó sì máa ń bẹ̀ pé kó wá bá òun ṣeré. Àmọ́ ìyẹn kò dá lóhùn mọ́. Ó máa ń rán létí bó ṣe jóná lẹ́yìn. Ó parí, the end.